Hallelujah. We take our Bible passage from Hebrews chapter 7 verses 9 and 10. A ó mú ibi kíkà wa láti inú ìwé Hébérù orí keje ẹsẹ̀ kẹsàn-án sí ìkẹwàá. Levi also, who received tithe, paid tithe in Abraham, for he was yet in the loins of his father when Melchizedek met him. Àti bí a ti lè wí, Léfì pàápàá tí ń gba ìdámẹ́wàá ti san ìdámẹ́wàá nípasẹ̀ Ábúráhámù nítorí ó ṣáàsì ń bẹ ní inú bàbá rẹ̀ nígbà tí Mẹkiṣédékì pàdé rẹ̀. Our topic is the blood of our fathers. Àkòrí ìwàásù wa ni ẹ̀jẹ̀ àwọn bàbá wa. Shall we pray? Ẹ jẹ́ á gbàdúrà. Lord, we pray you speak unto us in your word. Amen. In Jesus' name. Amen. The primary argument of Paul in the passage is to establish the fact that the priesthood of Jesus is supreme to that of Aaron. Ìyẹn tí Paul ń gbìyànjú àti mú jáde nínú ibi kíkà yìí ni wípé jíjẹ́ olórí àlùfáà ti Jésù ó ní agbára ju bí Árónì ti jẹ́ olórí àlùfáà lọ. But in the course of his discussion, he just made mention of this in passing. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ rẹ̀ lọ ló ti sọ ibi tí a kà jáde yìí. Another way we can put it this way, that the actions of our parents may die with them, but the result and the effect will live with us from generation to generation. A tún lè tún sọ wípé ìwà àti ìṣe àwọn baba ńlá wa ó tilẹ̀ lè ti kú pẹ̀lú wọn ṣùgbọ́n àtúbọ̀tán àti ipa rẹ̀ yóò wà títí láé láti ìrandíran. Every mankind has a root that attached him to a family tree. Gbogbo ènìyàn pátá lábẹ́ ọ̀run ló ní orísun tí ó ti ṣàn wá tí ó so pẹ̀lú ìdí igi ìran kan. Each of us was born by someone, and that someone was born by someone, and we continue to go in an endless search. Nínú ayé ẹnìkan ló bí ẹnìkan tí ẹnìkan sì tún bí ẹnìkan tó fi wá bí gbogbo ìran tó wà lórí ayé títí ayé. Because we share in the blood of our parents, nítorí pé a pín nínú ẹ̀jẹ̀ àwọn òbí wa. we resemble them in one way or the other. A fi nǹkan kan tàbí òmíràn jọ wọ́n. Even to the extent that some are referred to as carbon copies of their parents. Títí débi pé àwọn kan tiẹ̀ jọ àwọn òbí wọn bí ìmúmu. The effects of bloodline relationship goes beyond physical resemblance. Ipa tí ẹ̀jẹ̀ ní nínú ayé èèyàn ó kọjá fífi ojú jọ ni lásán. It's responsible for behavioral heredity. Títí ó jinlẹ̀ títí débi fífi ìwà jọ ni. According to Psalm 51 verses 5, 6 and 7. Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 5 títí dé ìkeje ti wí. It says, I was shaped in iniquity. Ó ní nínú ẹ̀ṣẹ̀ ni a lóyún mi. Then the question is, by who? Ìbéèrè wa ni pé láti pàṣẹ ta ni. Who shaped him in iniquity? Ta ló mọ̀ nínú àìṣedéédé? God does not give us sin in soul at birth. Ọlọ́run ò fún wa ní ẹ̀mí tàbí ẹ̀dá ẹ̀ṣẹ̀ láti gbà ìbí. Number 2, it says, in sin did my mother conceive me. Ó tún wá tẹ̀síwájú wípé nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi. This does not mean that the mother was a prostitute and in the trade he gave birth to David. Èyí kò sì túmọ̀ sí pé ìyá rẹ̀ ń ṣe panṣágà kiri láti pàṣẹ rẹ̀ ló ti bí Dáfídì. But David knew he was an extension of his parents through bloodline relationship. Ṣùgbọ́n Dáfídì mọ̀ dájú pé òun jáde wá láti inú ìlànà ẹ̀jẹ̀ àwọn òbí òun. The Jews believe in the effect of bloodline relationship. Àwọn Júù wọ́n gbàgbọ́ nínú àfijọ ẹ̀jẹ̀. John chapter 9 tells us a story about a blind man. Ìwé Jòhánù orí 9 sọ fún wa nípa ìtàn ọmọkùnrin tí a bí ní afọ́jú. The disciples of Jesus asked a question. Who sinned among the three of them? Àwọn ọmọlẹ́yìn Jésù wá bi Jésù léèrè ìbéèrè wípé ta ló ṣẹ̀ lẹ́nu àwọn mẹ́tẹ̀ẹ̀ta? The man, ọkùnrin afọ́jú yìí bí? the mother, Ìyá rẹ̀ ni bí? or the father? Àbí bàbá rẹ̀ gan? The Jews believe in reincarnation. Nítorí pé àwọn Júù wọ́n gbàgbọ́ nínú kéèyàn kú kó tún wáyé kó tún padà kú. They also believe that sin is like a credit card. Wọ́n tún gbàgbọ́ pé ẹ̀ṣẹ̀ ó dàbí ètò ìyáwó. You enjoy it now and you pay later. Èyí tó lè jẹ̀gbádùn rẹ̀ ní ìsìn kó o sanwó tó bá yá. Therefore, they thought that this blindness was a result of a sin committed by someone in the past. Òun ló wá jẹ́ kán rò wípé ìfọ́jú ọmọkùnrin ó ti pàṣẹ ẹ̀ṣẹ̀ tẹ́nìkan ti dá ní ìgbà kan rí wá. By their question, we have two possible answers. Nípa ìbéèrè wọn yìí, ìdáhùn méjì ló wà fún. His father or mother might have sinned before his birth. Ó ṣeé ṣe kí ìyá tàbí bàbá rẹ̀ kí wọ́n ti ṣẹ̀ síwájú ìbí rẹ̀. Therefore, his blindness was a punishment as a result of their sin. Torí náà, ó ṣeé ṣe kó wáyé pé òun ni ìfọ́jú ṣe wá jẹ́ gẹ́gẹ́ bí
àbájáde ẹ̀ṣẹ̀ tí àwọn òbí rẹ̀ ti já. And since they believe in reincarnation, nígbà tí wọ́n sì ti wá gbàgbọ́ nínú kéèyàn wáyé kó kú kó tún padà wá the yìí. man might have sinned in a previous existence. wọ́n tilẹ̀ lérò wípé bóyá ọkùnrin yìí gan tiẹ̀ ti ṣẹ̀ nígbà ayé tó kọ́kọ́ wá. Therefore, God punished him with blindness. torí náà lọ́lọ́run ṣe fi ìfọ́jú dá a lẹ́jọ́. In the belief of the Jews, nínú ìgbàgbọ́ àwọn Júù, if someone is bad at one existence, nígbà tí ẹnìkan bá ṣe àṣemáṣe ní ìgbà tó kọ́kọ́ wá, when he dies and comes back again, nígbà tó bá wá kú tó tún padà wá, he will come with a defect. wọ́n gbàgbọ́ pé yóò wá pẹ̀lú ààbò ara. If he remains bad, nígbà tó bá tún ṣe àṣemáṣe bákan náà, when he dies again nígbà tó bá wá kú lẹ́lẹ́ẹ̀kejì yẹn, and comes back again, nígbà tó bá wá padà wá he will lẹ́lẹ́ẹ̀kẹta, not be a human being again. kò ní padà wá jẹ́ èèyàn mọ́. God will make him a burden of beast. Ọlọ́run ó wá ṣe ní àwọn ẹranko tí ń rẹrù bíi kẹ́tẹ́kẹ́tẹ́. That is their faith, ìgbàgbọ́ wọn nìyí. or that is their belief. ìgbàgbọ́ wọn nìyí. That was the reason why they wanted to know who was responsible for the blindness of that man. ìdí nìyí tí wọ́n fi fẹ́ mọ̀ gan pé ta ló ṣokùnfà tàbí kí ló ṣokùnfà ìfọ́jú arákùnrin yìí. But the Bible is not silent on the implication of bloodline relationship. ṣùgbọ́n bíbélì ò fi wá sínú òkùnkùn lórí àtúbọ̀tán ẹ̀bí ẹ̀jẹ̀. God disallowed man foreign women. Ọlọ́run kò fi àyè gba ọmọ Ọlọ́run láti fẹ́ àwọn ọmọ àjòjì obìnrin. Ezra chapter 10 verse 10. ìwé Ẹ́sírà orí kẹwàá ẹsẹ̀ kẹfà Abraham wá. was sure that Isaac got his wife from the right place. Ábúráhámù rí i dájú pé Ísákì ọmọ òun mú aya níbi tó tọ́. Children of prostitutes and their descendants will not enter the assemblies of God's children, even unto their 10th generation. àwọn ọmọ panṣágà ọmọ àgbèrè ayé wọn kò ní ìdàpọ̀ kankan pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run láti ìran kìíní títí dé ìkẹwàá wọn. Deuteronomy 23:2. ìwé Deuteronomy orí kẹtàléníogún ẹsẹ̀ kejì. Why? kí ni ìdí? Because they were counted impure. nítorí pé a kà wọ́n sí aláìmọ́. God was guiding against the pollution of the bloodline because of his plan through the descendant of Abraham. Ọlọ́run ń dènà ìdìbàjẹ́ nínú ẹ̀jẹ̀ ran Ábúráhámù nítorí ìlérí tó ti ní fún The un. blessing of Isaac, ìbùkún Ísákì, Jacob, ìbùkún Jákọ́bù and even of the Hebrew nation àti torílẹ̀-èdè Hébérù are lápapọ̀. direct reward of the obedience of Abraham. wọ́n jẹ́ àtúbọ̀tán ire àti ìgbọràn tí Ábúráhámù ti ṣe. They were seed in the body of Abraham wọ́n jẹ́ irúgbìn tàbí irú ọmọ ní ara Ábúráhámù when God made the promise. nígbà tí Ọlọ́run ṣe ìlérí So fún by the Ábúráhámù. obedience of one man, Abraham, torí náà nípa ìgbọràn ọkùnrin kan tá à ń pè ní Ábúráhámù, many became blessed. ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè di alábùkún On fún. many occasions, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà we the fruit of the past actions of our parents, à ń jẹ gbogbo èrè àṣélẹ̀ àwọn òbí wa, whether good or bad, bóyá rere náà ṣe àbí because búburú, their blood is in our veins. nítorí This pé ẹ̀jẹ̀ wọn ń bẹ nínú iṣan ara is the wa. argument of Apostle Paul, ìtí Paul ń gbìyànjú àti mú jáde that rèé Levi was entitled to accept tithes pé àwọn ọmọ Léfì wọ́n lẹ́tọ̀ọ́ láti gba ìdámẹ́wàá as a priest, gẹ́gẹ́ bí àlùfáà. because Abraham, ṣùgbọ́n their Ábúráhámù father, baba ńlá wọn paid tithe unto Melchizedek, ó ti san ìdámẹ́wàá fún the priest of the Mẹkisédékì Most High. tí ó jẹ́ ìròjú Ọlọ́run ọ̀gá Genesis ògo. 14:20. ìwé Genesis orí kẹrìnlélógún. In other words, lọ́nà mìíràn bákan náà Abraham sowed the seed for Levi to reap. Ábúráhámù ló gbin irúgbìn sílẹ̀ fún àwọn ọmọ Léfì láti Abraham kórè. was a representative of all his descendants, Ábúráhámù jẹ́ aṣojú fún àwọn ìran rẹ̀ just as our parents are unto us. gẹ́gẹ́ bí àwọn òbí wa ṣe jẹ́ aṣojú pẹ̀lú fún àwa Therefore, náà. whatever Abraham did, torí náà gbogbo ohun tí Ábúráhámù bá ṣe he did it for all his descendants. ó ṣe é lórúkọ àwọn ìran rẹ̀. And they are entitled to the benefits. wọ́n sì ní ẹ̀tọ́ sí àwọn àǹfààní ibẹ̀. It takes the grace of God ó nílò oore ọ̀fẹ́ Ọlọ́run for us to see and to know ká tó lè mọ̀ ká sì tó lè what are rí the direct results of the past deed of our parents pé àwọn àtiṣe àtẹ̀yìnwá tí àwọn òbí wa ti in ṣe our lives. nínú ayé wa. The topic in relation to mankind, àkòrí yẹn lẹ́ẹ̀kan sí tó ní í ṣe pẹ̀lú ìgbé ayé ènìyàn. the blood of our fathers. ẹ̀jẹ̀ àwọn bàbá wa. Naturally speaking, tá a bá ń sọ̀rọ̀ nípa tara we know that some of our bad or good behaviors can be traced to our parents. a ó rí i pé àwọn ìwà búburú wa tàbí ìwà rere kọ̀ọ̀kan tá à ń wù ó ní í ṣe a ní àfijọ́ rẹ̀ látara àwọn òbí wa. Then there is the tendency to blame them for whatever we are experiencing, that it was the fault of my mother or my father. gbogbo àwọn àǹfààní la wá ní láti lè sọ pé bàbá wa àbí ìyá wa ló dẹ́ṣẹ̀ yìí. But looking at them as the source of such things will lead us to an endless search. tá a bá wá ń gbìyànjú àti ṣèwádìí pé orí ta ló ti bẹ̀rẹ̀ ta ló dẹ́ṣẹ̀ yìí á bẹ̀rẹ̀ sí máa wá títí láéláé lópin. Therefore, the Bible leads us straight to our fathers in the Garden of Eden. torí náà To our father in the Garden of Eden. ni bíbélì ṣe mú wa lọ tààrà sí ọ̀dọ̀ baba ńlá wa nínú ọgbà Édẹ́nì. Through Adam, we had
two major sins. láti pàṣẹ ádámù a rí ẹ̀ṣẹ̀ méjì gbòógì And they are still operating up to today. wọ́n sì ń ṣiṣẹ́ títí lónìí. The first one is the original sin. Àkọ́kọ́ ni ẹ̀ṣẹ̀ gangan. The sin and the guilt that we all possess in God's eyes because Adam failed. Ojúlówó ẹ̀ṣẹ̀ tá a dá àti ẹ̀bi rẹ̀ ojú yẹn lọ́lọ́run fi ń wò wá nítorí pé ádámù tí í ṣe baba ńlá wa ti kùnà. We did not commit the sin. Àwa kọ́ la dẹ́ṣẹ̀ yẹn o. Adam committed it. ádámù ló dẹ́ṣẹ̀ So yẹn. God is looking at us Ọlọ́run wa ń wo gbogbo wa as sinners gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ because nítorí pé we are seed of Adam. nítorí pé a jẹ́ irú ọmọ It was a ádámù. direct result of Adam's sin in the Garden of Eden. Látàrí ẹ̀ṣẹ̀ tí ádámù dá nínú ọgbà Édẹ́nì It affects our nature and standing before God. ló ń nípa burúkú lórí ìdúró wa àti ẹ̀dá wa níwájú Ọlọ́run. Even before the age of accountability of a baby. Kó tiẹ̀ tó di pé ọmọdé gan gbọ́njú mọ ẹ̀ṣẹ̀. Before he commits a sin or consciously, Kó tó di pé ó bẹ̀rẹ̀ sí mọ̀ọ́mọ̀ máa dá àwọn ẹ̀ṣẹ̀ gan fúnra rẹ̀. we have been declared sinners. A ti ń pè wá ní ẹlẹ́ṣẹ̀. We are conceived with the original sin. Nínú ojúlówó ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ yẹn gan láti lóyún wa. According to Psalm 51 verse 5, Gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí kọkànléníàádọ́ta ẹsẹ̀ therefore karùn-ún. we inherited weak nature of sin. Láti pa èyí ni a ti wá gba ẹ̀dá aláìlera tí í ṣe ti ẹ̀ṣẹ̀. Jeremiah 17:9. Ìwé Jeremáyà orí kẹtàdínlógún ẹsẹ̀ The kẹsàn-án. gift of Adam and the punishment of death belong to us. Ẹ̀bi àti ìjìyà Ádámù tiwa ló jẹ́. According to Romans chapter 5 verse 12. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí karùn-ún ẹsẹ̀ kejìlá. Wherefore, as by one man sin enter into the world, Ó wí pé bí ẹ̀ṣẹ̀ ti pa àìgbọràn ẹnìkan wọnú ayé, and death by sin, ikú nípa ẹ̀ṣẹ̀ pẹ̀lú. and so death passed upon all, Bẹ́ẹ̀ ni ikú rékọjá sórí gbogbo ènìyàn. for that all have sinned. Nítorí pé gbogbo ènìyàn ti di ẹlẹ́ṣẹ̀. Because human race was within Adam in seed form when he sinned. Nítorí pé gbogbo ẹ̀dá ènìyàn pátá jẹ́ irúgbìn ní ara Ádámù nígbà tó ṣẹ̀. Therefore, when Adam sinned, Torí náà nígbà tí Ádámù ṣẹ̀ yẹn, we sinned in him. a ṣẹ̀ pẹ̀lú rẹ̀ nínú rẹ̀. In the similar, a teaching of Paul in passage read, Nínú ibi kíkà wa nínú ẹ̀kọ́ àti ìkọ́ni Pọ́ọ̀lù níbẹ̀. Levi paid tithe to Melchizedek in Abraham. Àwọn ọmọ Léfì wọ́n san ìdámẹ́wàá fún Mẹkisédékì láti pàṣẹ èyí tí Adam Ábúráhámù bàbá wọn served as ṣe. our representative. Adam served as a representative. Ádámù ó dúró gẹ́gẹ́ bí aṣojú wa. So when he sinned, Nígbà tó ṣẹ̀ yẹn, we are found guilty in him. gbogbo wa la di ẹlẹ́bi láti pàṣẹ rẹ̀. God created him to be the head of all mankind. Ọlọ́run dá a láti ṣe orí fún gbogbo ẹ̀dá Therefore, ènìyàn. when he fell, Torí náà ńgbà tó ṣubú, we fell in him. a ṣubú nínú rẹ̀. His fall was a fall for all. Ìṣubú rẹ̀ ìṣubú gbogbo ayé ni. Because of his sin, Nítorí ẹ̀ṣẹ̀ rẹ̀ gan. all human came into the world in state of condemnation. Gbogbo ènìyàn wá sínú ayé ní ipò ìdálẹ́bi. According to Romans chapter 3 verse 23. Gẹ́gẹ́ bí ìwé Róòmù orí kẹta ẹsẹ̀ kẹtàléníogún. We came in a state of moral corruption. A wá ní ipò ìdìbàjẹ́ ìwà. A state of guilt because the guilt of Adam was imputed unto us. Ipò ẹ̀bi nítorí pé ẹ̀bi Ádámù a kà á sí wa lọ́rùn. Therefore, the original sin referred to as a moral corruption. Nítorí náà la ṣe ń pe ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí Ádámù Inherited by all from Adam. tí a gbìn sínú wa láti pàṣẹ Ádámù ní ẹ̀ṣẹ̀ àìmọ́ra. The results are Àwọn àbájáde rẹ̀ rèé. the loss of righteousness Sísọ òtítọ́ àti òdodo nù. and the proneness to evil, Kí a wá fi ara wa jìn fún ibi ṣíṣe. which gave birth to the second sin called the actual or the real sin. Èyí tí ó ṣe okùnfà ẹ̀ṣẹ̀ kejì tí à ń pè ní ẹ̀ṣẹ̀ tí a dá fúnra wa. The real sin is the sin that we commit as individuals. Ẹ̀ṣẹ̀ gangan ni ẹ̀ṣẹ̀ tí a dá fúnra wa. That is what we call the actual sin. Ìdí à ń pè lẹ́ṣẹ̀ gangan rèé. Actual sin is referred to as the flesh. Ẹ̀ṣẹ̀ gangan tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ là ń pè ní ẹran ara. Galatians chapter 5 verse 17. Ìwé Gàlátíà orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún. James 1:14 refer to it as lust. Ìwé Jákọ́bù orí kìíní wípé ìfẹ́kùfẹ́ ni. Verse 14. Ẹsẹ̀ kẹrìnlá. Romans 6:6 says the body of sin. Ìwé Róòmù orí kẹfà ẹsẹ̀ kẹfà ní àjàgà ẹ̀ṣẹ̀. Ephesians chapter 4 verse 18 says Ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ kẹrìndínlógún wípé it is ignorance and blindness of the heart. ó jẹ́ ìfọ́jú àti àìmọ́ra. Ephesians chapter 4 verse 19 says Ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ it kọkàndínlógún is a wípé separation from the life of God. ó jẹ́ yíya ara ẹni kúrò ìyapa kúrò nínú ìyè Ọlọ́run. The effect of actual sin or real sin. Àtúbọ̀tán ẹ̀ṣẹ̀ tí à ń dá gangan. It influences man to sink deep into sin.
ó tún mú kí ènìyàn kó máa rì síwájú sí i nínú ẹ̀ṣẹ̀ ni. It doesn't give room for self-recovery. Kò ń fi àyè sílẹ̀ fún ìrònúpìwàdà ara ẹni. Nobody on his own can be able to overcome its effects. Kò sí ẹnikẹ́ni nípa agbára rẹ̀ tí ó lè borí ipá rẹ̀. The original and the real sin Ẹ̀ṣẹ̀ gangan tí à ń dá fúnra wa yìí. stains everything about mankind. Ó ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ gẹ́gẹ́ bí àbàwọ́n nípa ènìyàn. According to Isaiah chapter 64 verse 6. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà orí 64 ẹsẹ̀ 6. But we are all as an unclean thing, and all our righteousness are as filthy rag, and we all do fade as leaf, and our iniquities like the wind have taken us away. Ó ní ẹ̀ṣẹ̀ wa gbogbo ló ń gbé wa kiri níwájú Ọlọ́run tá a fi ń rẹ̀ dànù gẹ́gẹ́ bí ewéko. What we need for restoration, Ohun tí a nílò fún ìmúpadàbọ̀sípò. we need two things A nílò ohun méjì that the original sin took away from us. tí ẹ̀ṣẹ̀ gangan tí à ń dá tó gbà lọ́wọ́ We wa. need righteousness. A nílò òdodo. We need perfection. A nílò àṣepé. Matthew chapter 5 verse 48 says, Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 52 wípé we must be perfect a gbọ́dọ̀ pé as our Father in heaven is perfect. ká jẹ́ pípé bí bàbá wa tí ń bẹ lọ́run ti jẹ́ pípé. And it also says, Ó tún wá wípé our righteousness must exceed òdodo wa gbọ́dọ̀ rékọjá that of the Pharisees tàwọn Farisí before we can enter the kingdom of ká tó God. lè wọ ìjọba Ọlọ́run. Divine intervention delivered us. Ìdásí àtòkè wá ló gbà wá. 1 John 4:10. Ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 10. Herein is love. Ó ní nínú èyí ni ìfẹ́ wà. Not that we love God, Kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run. but that He loved us Ṣùgbọ́n pé òun fẹ́ wa. and sent His Son to be the propitiation for our sins. Ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. 2 Corinthians chapter 5 verse 18 says, Ìwé Kọ́ríńtì kejì and all things are of God, orí 5 wípé gbogbo jẹ́ ti Ọlọ́run. who hath reconciled us to Himself Ẹni tí ó ti rà wá padà sí ọ̀dọ̀ ara rẹ̀ by Jesus Christ. nípa Jésù Kristi. Verse 19 says, Ẹsẹ̀ 19 God pé was in Christ, Ọlọ́run ń bẹ nínú Kristi. reconciling the world unto Himself, Ó ń ra ènìyàn padà sí ọ̀dọ̀ ara rẹ̀. not imputing their trespasses unto them. Láì ka àìṣẹ̀ tàbí àìṣedéédé wọn sí wọn lọ́rùn. Jesus came and lived a perfect life Jésù wá ó sì gbé ìgbé ayé pípé. in full obedience to God, Ní ìgbọràn pípé sí Ọlọ́run. in thought, Nínú ọ̀rọ̀, in word, èrò and in deed. àti ìṣe. He achieved the perfection required by God Ó ṣe àṣepé iṣẹ́ tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ rẹ̀ for mankind fún ènìyàn by the way of His obedience. nípa iṣẹ́ ìgbọràn rẹ̀. His sinless perfection Ìgbé ayé àìlẹ́ṣẹ̀ rẹ̀. met divine standard of God Ó kún ojú òṣùwọ̀n Ọlọ́run for all mankind. fún ènìyàn. He went willingly Ó dìídì lọ to the cross sórí àgbélébú. and allowed Himself to be crucified Ó sì gbà kákan òun máa àgbélébú without resistance. láì bá wọn jan pátá. Isaiah 53 verse 7. Àìsáyà orí 43 ẹsẹ̀ 7. The effect of imputed righteousness Ipa tí òdodo tí a gbé wọ̀ wá ní. or the negative effect of the blood of our fathers. Tàbí ipa burúkú tí On ẹ̀ṣẹ̀ the negative effect of the blood of our fathers. ní orí ipa tí àwọn burúkú tí àwọn ẹ̀ṣẹ̀ àwọn baba wa And the ní. effect of the original sin. Àti ipa tí ẹ̀ṣẹ̀ ti And gangan even that ní. of the actual sin. Àti ẹ̀ṣẹ̀ gangan tí à ń dá. We are restored back to God A rà wá padà sọ́dọ̀ Ọlọ́run through the perfection nípa àṣepé and righteousness of Christ. àti òdodo Kristi. By faith in Jesus, Nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi. we have the God required righteousness. Àti ní òdodo tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ Christ's wa. righteousness is credited into our account Òdodo Kristi la kà fún wa by faith. nípa ìgbàgbọ́. And our sins Ẹ̀ṣẹ̀ wa sì rèé. are debited into His Òun la account. kà sí òun lọ́rùn. He suffered the penalty Ó jìyà ẹ̀ṣẹ̀ that náà our sin deserved. tí ẹ̀ṣẹ̀ wa nílò. By His righteousness, Nípa òdodo we rẹ̀ can be sinless a lè jẹ́ as He aláìlẹ́ṣẹ̀ is sinless. gẹ́gẹ́ bí òun ṣe jẹ́ When God aláìlẹ́ṣẹ̀. looks at us, Nígbà tí Ọlọ́run bá wò wá He doesn't see sin in us kò ní rí ẹ̀ṣẹ̀ kankan or the nínú sin of wa our parents. tàbí ẹ̀ṣẹ̀ àwọn òbí wa. God sees the holiness of the perfection of Christ. Ọlọ́run rí ìwà mímọ́ àti ìwà pípé In Jésù us. Kristi nínú wa. He becomes our representative Ó jẹ́ aṣojú wa in death, nínú ikú, righteousness, nínú òdodo, and perfection. nínú àṣepé. The blood and the gift of our fathers Ẹ̀jẹ̀ àti ẹ̀bi àwọn òbí will wa disappear yóò parẹ́ in the righteousness of Christ. nínú òdodo According Kristi. to Isaiah chapter 1 verse 18. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà orí 1 ẹsẹ̀ Though your 18. sins be as scarlet, they shall be as white as snow. Though they be red like crimson, they shall be. Ó ní bí ẹ̀ṣẹ̀ yín bá rí bí òdòdó, wọ́n ó sì fún bí òjò dídì. Bí wọ́n bá pọ́n bí àlárì, wọ́n ó dàbí ìrun náà àgùntàn. Just as the act of Abraham qualified
Levi to accept tithe, gẹ́gẹ́ bí Paul ti wí pé tó dá àwọn ọmọ Léfì láre pé wọ́n tọ̀nà láti máa gbàdá mẹ́wàá o. so the obedience of Jesus unto God bẹ́ẹ̀ ni ìgbọràn Kristi sí Ọlọ́run qualifies us ló mú kí àwa náà to inherit all the benefits of a righteous ló person sọ wá di àjùmọ̀jogún àǹfààní Ọlọ́run. before God. For as by one man's obedience, ó ní nípasẹ̀ ẹ̀ṣẹ̀ nìkan for as by one man's disobedience, nípa àìgbọràn ẹnìkan many were made sinners. gbogbo ayé di ẹlẹ́ṣẹ̀. So by the obedience of one, nípa ìgbọràn ẹnìkan pẹ̀lú shall many be made righteous. ní ọ̀pọ̀lọpọ̀ yóò di olódodo. Ephesians chapter 2 verse 6 says, ìwé Éfésù orí kejì ẹsẹ̀ kẹfà wípé God has raised us up together Ọlọ́run sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀. and made us sit together in heavenly ó sì places ti mú wa jókòó ní ibi gíga nínú àwọn in ọ̀run Jesus Christ. nínú Jésù The Kristi. blood of our fathers, ẹ̀jẹ̀ àwọn bàbá wa from generation to generation, fún láti ìran títí dé ìran and the ni gift of our parents, àti ẹ̀bi àwọn òbí wa we give way to righteousness of yóò sì Christ parẹ́ fún òdodo Jésù when we láti put our wọlé faith in Him. nípa ìgbàgbọ́ wa nínú wa. Accept Jesus as your Lord and ẹ Savior, jẹ́ á gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà and wa. your sins will be forgiven. ẹ̀ṣẹ̀ wa yóò sì di píparẹ́. And you will have eternal benefit as yours. a sì ní àǹfààní ayérayé gẹ́gẹ́ bí ìpín Let me wa. give you my advice again. ẹ jẹ́ ká tún gbà wá nímọ̀ràn lẹ́ẹ̀kan sí My advice again. ìmọ̀ràn mi sí yín lẹ́ẹ̀kan sí It is better ó dára to accept Jesus láti gba Jésù ní ìsinsìnyí when you are living nígbà tó wà láyé and follow the do's and the don'ts of the Bible. tó o sì ń tẹ̀lé ìlànà Bíbélì. They don't spoil your joy, wọn ò bà yọ̀ rẹ jẹ́ they will just moderate it. wọn kàn ṣàtúnṣe rẹ̀ ni. And when you die nígbà tó o bá wá kú and you discover that Jesus is not needed, tó o wá rí i pé Jésù gan ò nílò rẹ̀ you just do away with Him. tí ó kàn gbé tìṣẹ́gbẹ́ kan But ni it will be dangerous ṣùgbọ́n yóò wá léwu and lọ́pọ̀lọpọ̀ an eternal mistake yóò wá jẹ́ àṣìṣe to reject ayérayé Jesus now. láti wá kọ Jésù ní And after ìsinsìnyí death, lẹ́yìn ikú you discover kó o wá rí i pé that you need Him o wá nílò rẹ̀ o for eternal peace. fún àlàáfíà ayérayé. It is better you accept Him now. Yóò dára láti gba If you Jésù give your báyìí. life unto Him now, Ẹ fi ayé wa fún báyìí. bow your head as we pray. Ẹ jẹ́ á tẹríba fún Lord, we àdúrà. thank you for your words. Thank you, Lord. Holy Ghost, we pray you locate every person that has decided for you. Amen. Mark their foreheads with the blood of Jesus. Amen. Then put your seal upon their souls Amen. and prepare them for eternal life. Amen. In Jesus' name we pray. Amen.